Ìbálòdé tòní o, adùn ni mo rí ìbà lọ́wọ́ Ọlọ́run ọba. Ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run mọ̀rí alámọ̀ tí mo yàn. Ẹ̀rí lẹ́ni wọn rèlú Ìlàjẹ. Níbi wọ́n ti máa lágbàlúgbò mi ṣẹ̀yẹ nínú ilé àwọn bàbá tàwọn gangan ni. Ìlàjẹ ògo máa ní o. Ìlàjẹ ògo máa ní agbẹ́nu ọkọ̀ èèwà. Ọmọ yẹ̀dẹ́ bírí ni wọ́n, olówó lé bí ọba. Ọmọ alẹ́ bí oṣù má farasin náà kiri àwọn bàbá tó bí wọn lọ́mọ gangan. Èdò kúkú wọnà dẹ̀, ọ̀jẹ̀ dùgò. Èdò dùpà nínú ilé àwọn bàbá tó bí wọn lọ́mọ gangan ni. Àwọn náà má lágbàlúgbò mi ṣẹ̀yẹ. Omi lọ́tún, omi lọ́sì ni. Iwájú omi, ẹ̀yìn omi ni. Ẹ̀rí ẹ̀yin lẹ́lẹ́dẹ́, ẹ̀yin lẹ́lákẹ̀, ẹ̀yin lẹ́mọ tẹ́jà ń sọ nínú omi. Ẹ̀yin lọ́ máa ṣàlẹ̀ gẹ́gẹ́gẹ́ bí ẹni tí òró bí ìrírí. Bí ogún o, bí ọgbọ̀n, aya ń bẹ nínú láwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ẹ̀yin làwọn ògúnbóyìn bó ṣàánà nínú láwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni o. Ni mo fi ń pé Ìlàjẹ ló lẹ́jà, Ìlàjẹ ló lẹ́jà. Ìlàjẹ ló lẹ́jà, Ìlàjẹ ló lẹ́jà. Tí rọkọ́ tẹ̀gàn kọ́ o, Ìlàjẹ ló